abe glory olorun mustafa ni o la la lo wa sore emergency nipa ta ba de ikolo re pada o ma da be po nla la ni mo ni gbogbo akolo re a o da pada fun o ti gbogbo to gba mi leni a so tele akoko ti mo ran jade si aye re ni o ti fa ikoro si inu aye re ni oruko jesu loni ani loni loruko jesu o ya pare padu afu gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko jesu olorun odubuku o ya ko buku fun o amen. Get along with Lafia. May God of peace. Go up and go. Go and go. Go and go. Ibi kibi to ba wa ni gbogbo agbaye ya ki ami e ma ro na ko na ko ma ru de ya ka faya mo pa ni ase awo to da duro awo ye ko gbina eniyan ika ile baba re tolo ni jeya orun de ju ja ko wa alagbara eniyan to wi pe owo de ki re o te olowo loruko jesu Jesus. Jesus. I will conserve if you see a car, in the name of Jesus, I will give that to you. Let go, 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 apostle go, let Dr. SMO Mustafa JP Baba Shebi Oba lati jo Sire Pragorin Church Land of Reality ti olujo wa ni Gbaremu Idiobi Airport Area ni ilu Ibadan o sele lojo kan o sele lojo kan Jesu pela wo be ire won lo lori oko oju obi e o ti ja iwo ka agbara wo ko to ko walk it, long ride away. Yes, Oluwa mi ti de, Oluwa mi ti de. Oh, ma wada iti duro, iti aye mi mo kase koda ke. Yes, hey, Emma, ma boy niya. Listen to me, everyone. Ma duwa mi woni. I stand as a prophet. Mo soro aso tele. I prophesy. Agbara to ko ni gbeko. The power that enslaves you. To ko ma re ni gbeko. That puts you in captivity. To ko ise re ni gbeko. That captivates your children. Omo beni yi. Omo beni. Agbara to ko oko re ni gbeko. The power that enslaves your husband. Agbara to ko iyawo re ni gbeko. The power that puts you in captivity. Mo duro mi wo ni taro. That is a prophet saying. A fi to ba gba bolo fi. As if you do not believe. Bo ba gba bo pe mi. Don't you believe with me? Olorun mo je mu ipe. Oya ko tu osile. Who deliver you? Gbo mi dada. Yemetetele. O tu won pe ni igbeko. What they call captivity? O le ko gbo gbo idile kan sinu igbeko. Can put a whole family in a captive. Yes. Beni. A ri gbo gbo idile miran. Some family. What they want no igbeko ko so. They are in captivity. Gbo mi dada. Yemetetele. A ri gbo gbo adugbo miran. This is some area. Tabi idile. Koda. Yes. Orile dele wa ninu igbe. Can be in captivity. Irole de be. Such country. Ti wo ba gba itu sile. They did not receive deliverance. O le so a ojo la won mo won di aso. They will make the future of the children. Egba mi o. Egba mi o. O ko ti ba so. Whatsoever I will say. Ma fi di e mule ninu bible. I will accomplish it in the bible. O ti sele ri fun awon kan. Okay, Gide. Yes, sir. Baba mi wo iwe Exodus. Open the book of Exodus. Ori keji ni Olo. 2. Ese iketa le ni ogun. 23. Baba mi ka. Kela wi. O si se. Leyin ojo pupo. Ti oba Egypt ku. Wo na ma sare ode ni yen oye mi o. Eya ka no bi ha. Egba mi dada. Bible 32. Bibeli wi pe. I don't say.
Moses se lagba melo jine leyin ojo pupo leyin ojo pupo process of time so ti e yoba moya if the enemy wants to encamp one won ma n fara balẹ ni they will wait patiently o si ojo kan so so it's not just a day won ma si se to they will work towards it won plan we they will plan it ti won ba dem and if you don't know ti won ba le plan we what they can plan it tan ba le sa se yori what they can be successful kan ni yon to ba for that person to be yes ojo die it's not just few days won fara balẹ they will wait patiently for won fa mu idile kan so so kelo wa sele ti oba Egypt ku awon omo Israel si n gbe nitori isin na bibeli wi pe I am saying nigba ti oba Egypt ku after the death of the king of Egypt iyan oba to mo Joseph that was the king that knows Joseph iba ti ye ku when he gave up the gold emira to je another one that was the true iyan da Joseph that one did not recognize Joseph won wa mu gbogbo orile ede Israel won wa mu won bi amun si they put them in bondage won wa deru le won lori they now put body in our hands. I am a name. We go and we can. One less someone go to the bottom. I saw a glorious church with body. Aya, aya, and they will begin to enslave them. One will fear death. They will not suffer them. One apology. They will afflict them. One nilara. They will torment them. And you know what? He does people for you. That's the way. I said, we will pray today. For you to be free. Mama, Baba. Goke to Olorun lo. Won se kini o wa ke. Ebi ti mo lo niyan. That's where I made it to. A ma ke si Olorun. On the man down. Sorry Pharaoh. Joseph Pharaoh. And to money. He is the one that's on the Joseph. He's Joseph. In back Joseph ko. When Joseph died. Ti o ba mi ran je. I had a king with. O mo awon men swai. Pack all the Israelites. O wa ko won lewu. And enslave them. O wa jeru le won. Ma worry sister. Don't worry that sister. Brother, e ma worry. Uncle, e ma worry. Jesus ti mo pe iwe igbeku be wa o le ti kigbe se ti gbogbo eniyan Matthew chapter 11 verse 28 o ni ko ma bo lodo iwo to nsisa ama aye die ni olori eru mi o je sise re ko ni de eru ko ju olo wa ti bi le ri e o mo ja to wa lowo eni o mo to gba lo su ni o mo ni to gbe ni wo ye awon yan to nbo wo ye awon to woju e ke se fault ye not your fault o wo ko jo eru ti po ju eru spiritually the body and physically gbogbo e na na gbe ni olori se won ni kan lo wa nbe ni ere die awon lo wa nbe awon lo wa ni die awon ijogbo okoko ni awon ni awon lo wa ni die oro awon lo ye die na ka lo ro ko wa yo na ki ki ko gba lo ni lo ko lu wa ko da ye to gbogbo igbe ko si aye fi o si lo ko je Jesus. Oh, I will deliver you. Are
This money will be powerful. All the branches in Lagos. Si Yeah.
Jesus, so fun emi mimo mo ti de oluwa so fun Jesus, ki Jesus so fun emi mimo ipo ti mo wa yi o te mi larun ni mo se wa ipo ti mo wa yi o te mi larun ni mo se bebe o ti to akoko wa gbe mi dide e gba won oluwa latenu mi ni oruko Jesus ife ati ebere o se itewogba olorun oru o o ma gbo re we hear your voice o ma gbo re we hear your voice o ma gbo re we hear your voice bi beli wi pe oluwa gbo mu me nigba ti mo ba pe olorun ododo mi ni oruko Jesus o ma gbo re we hear your voice adura re se itewogba wa de se bi oba Jesus, Oluwa wa. Amen. Oruko Jesus oro re adayo. Awa ti a lo Jerusalem. Mo ki wa pe akumura. O gbadura. Loruko Oluwa. O mu pa ona mo. Yo pa mo loruko Jesus. Adura to fe lo gba ni Jerusalem. Olorun ti ri okan re. Adura e ma se tewo gba. Awon kan be ti. Ah o ye ka jo lo. Mo tori di kan. Abi ekeji. Sugbon gbagbo. Olorun ti mo se. Ni osan ati ni oru. O ma boju anu wo. Yo de soro re dayo. Wa de se bi oba. E da po mo wa ninu emi. Tori pe a jo gbadura ni. Gbogbo baba se nlo. Yo ma lo lori Facebook. So to ba ti si lori Facebook wa. O ya lo be bayi. E ko lo follow wa. Be to ba ti follow wa. Wa le ma gba information. Baba se nlo. Awon adura won yen ko ma tele wa. Ko ma tele wa. Apostle Dr. SMO Mustafa JP. Baba se bi oba. Doctor yen DR ni. To lo be bayi. Ko lo follow wa. Loruko Oluwa. To daye ati o. Mo so fun o pe agbara Olorun alaye. O ma wonu aye e. Yo de je ka dua re. Ko se itewo gba. Wa de se bi oba. Oro re o dayo. Be ni yo ri. Ni korodu laaro yi. Agbara Olorun. A o jo gbe ina woju satani. A o so fun pe o lo fo mi ohun se. Ni oruko Oluwa ni awansi ake. For a bang one korodu ma bo ni baga bus stop ni power line na na jede ja pade nbe to ba ti debe so pe se bi oba lo nlo a o jo gbadura loruko Jesus aye re agba iyanu lusada the same program o wa nbe aja the same program o wa nbe bakan na ni abule egba the same program o wa nbe to ba wa di ola Friday ipade awa wa ni agbado ni blue roof ni agege e ma gbagbe o iso oru ati moju wa nbe ta se leni be si ne o wa nbe la le oni bakan na a de pari ni Friday ti se ola emi wa so tele gbogbo bi te ti da duro ti won ni o ne lo loruko Jesus mo so wi pe wa koja ibe orun adi omo ileri ase fun o wa de se bi oba be ni yori Jesus oluwa wa amen olorun ba fi se olokan lati se un ko fun ise ranse yi call number sile 30 32 67 0285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fourth Bank loruko Jesus wa ri anugba ogo re ajade eni kan ba mi so lana oni daddy oni bawo lo re maje mu yi oni ko ye un mo ni ore maje mu yen oni o wa pelu maje mu ise yi ti se Iri Owuro te ri maje mu ni Iri Owuro yi o maje mu ni o nigba ti mo wa ninu awe odun kan ni Oluwa gbe ise ikale ni 2018 so maje mu de wa nbe so maje mu yen la connect mo owo yen la wa nlo lati bi sanwo radio ati television wa so you are connected to ba ti wa lara awon ti ah o san ore na elo ni 1000 ni ori kan awon kan so di 25000 awon kan di so di 10000 in fact awon kan so 50000
because ba kan bere won wonu majemu yen won man ti olorun se laye won so e kan lo su ni e ma wa gbo mi woman kan o wa la be okuta won every monday ni awon se ti won bi kaluku se gba yo kan won ni won se se won de wa gba dua mo gbe tan so re majemu yen aye re o ni wale gbogbo re to ba so si ori seyi mo gba dura Olorun rugbe Christi Olorun rugbe Christi Olorun ba je mu ori oke o ma wonu aye ma je mu ayo nu aye re yo wa si mo se wa de se bi oba eyin onida mewa owo re oni wale oke lo ma wa elegbe re ma sin o la se ti baba tomo temi mo Jesu oluwa wa eyin olojo ibi se ko le mo fe gbadura fun yin mo sure loruko oluwa daye ati ohun aye re adide aye re adide aye re adide aye re adide obu ipile kon faye esile igbeyawo yen kon dun kon larin o de ma se bi oba happy birthday and happy wedding anniversary loruko Jesu e ori anugba ogbo ra jade mo wa gbadura gbe owo mi soke lati ya pere gbagbo e fini mo loruko oluwa kon daye ati ohun gbono ko wonu e Ebos, okay. Ekoni pe agbara baba ka o agbara Jesu ka o ka o agbara baba ka o agbara Jesu ka gbogbo isoro to wa laye mi o agbara Jesu ka agbara Olorun ko wo laye tu o sile patapata o dominera o ra anugba o kara balẹ bo se jare loni o gba anu pade e lo re kebo re a o jo yin Olorun lobo Jesu oluwa wa amen oju si en kan ke da loju bayi pe helping you. Sebi, at least he's working.
o de nilo iranlowo, and you need help. Tori pe ise yen o ye, because your work you don't understand. Ah, me bro bi woli ta ranti o. I stand as a prophet sent you. Ogun ti nja ninu eyen. Ogun ti nja lara se eyen. O pin de ba wa. Paeli gasanda. Keli indaga. Okoroko bali indanu. We tell about to leal out and be a brava ha. Oh, one lap, the gallery said, two of darkness in your life. Oh, yeah, para!